wọ́n náà fẹ́ wá láti padà láti ìbẹ̀rẹ̀ láti máa béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan nípa òrìṣà kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe júwe ara wa. You are Ogun priest. Ẹ̀yin gẹ́gẹ́ bí ológun o. From family. Láti inú ìdílé. Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. When one Ogun priest born a new child, Tí ológun kan bá bímọ ní ìsìn. he used a divination to know which Orisha the child belonged to. Nǹkan tí ẹ máa ń lò láti fi mọ̀ pé òrìṣà tọ́mọ ìbá wáyé. Which divination does he Kí ni use? nǹkan náà tẹ́ ẹ máa ń lò láti fi mọ̀ òrìṣà tọ́mọ ẹbí tuntun ìbá wáyé. Tí a bá bímọ gẹ́gẹ́ bí wọ́n ṣe bí àwa náà, a gbé ọmọ náà lọ sí ìdí Ògún, a mú obì, a sọ obì ni a fi béèrè báwo ni òrìṣà tí ọmọ yìí bá wáyé. So, what is he saying? That He he said, used Kola. Obi Yes, obì. Láti fi Kola mọ̀. to know the Orisha of the child. Yes. Eu perguntei, ele como sacerdote de Ogum, quando eles têm uma criança, saber qual é o oráculo que eles utilizam para o povo de Ogum, para o Orixá. E ele disse que era Obi. I want to know, Máa fẹ́ mọ̀. does the initiation of Ogun, does it shave the head? Ǹjẹ́ ológun wọ́n máa ń ṣe ètò kágbọ́ lẹ́ni lórí tàbí ká dóṣù? A kì í dá oṣù kankan, a kì í fa orí wa, a kì í ṣe irun kankan. Wọ́n ní àwọn òkú, they cannot shave their heads. So the initiation, they don't shave the head. Yes. What is the initiation for Ogun? Pé kí ni ẹ máa ń ṣe tẹ́ fẹ́ kápẹ́ ẹ fẹ́ dóṣù fún yàn ní ìsìn tàbí ẹ fẹ́ sọ̀rọ̀ ògùn fún yàn bó ni ẹ ṣe. Tí a bá fẹ́ sọ̀rọ̀ Ògún fún yàn láti jẹ́ wípé ó di ológun, tí ọba ti dé tá a bá ti mú obì, tá a bá ti sọ obì, ǹjẹ́ ẹni yìí ológun ni? Obì ó sọ wípé ẹfun ní ológun ni, á dá aṣọ fún aṣọ àti apìrù ọdẹ. What is the initiation? What is he talking? Kí ni what is trying to telling us is that we have kola and we have from Ogun. For Ogun, is this man or this person belong for Ogun? If Obi say yes, it means they will collect the thing like we call akperu and the wearing of hunting. To know So, that and what else they will do that they know is a part of Ogun kí society? ló wá já lè mọ̀ pé ẹni ó ti di ara ẹ̀yìn ológun. Tí ó jẹ́ a lè mọ̀ wípé ẹni ti di ara àwọn ológun ni wípé nígbà tí a bá ti bá mọ ilẹ̀ tí ó ti jẹ́wọ́ wípé òun ọmọ bọ Ògún yìí, tó ti jẹ́wọ́ pé òun ọmọ bọ Ògún yìí, òun ò sì ní ṣe tí kò dáa. It means they will swallow or They swear. swear. They will swear for Ogun Ogun that he will not betrayed. So, the society of Ogun, the initiation, is a covenant. Yes, covenant. They have a Yes. swear for Ogun. So it means that if, for example, a Egungun priest or a Legbe priest or any other society can be join the member of Ologun. Pé èyí túmọ̀ sí wípé àwọn tí a jẹ́ olóòṣà yòókù gẹ́gẹ́ bí eléégún ẹlẹ́gbẹ́ ni wọ́n lè bá yín ṣe ìjọpọ̀ nígbà tó bá ti ṣe wípé kí wọ́n kàn búra tàbí kí wọ́n kàn ṣe Can be member. pé àwọn ò ní dalẹ̀ náà ni wọ́n ti di ara yín nù. Bẹ́ẹ̀ ni. Anybody can be Say member yes. as far as do the covenant with Ogun. Pé ẹni tó bá ti búra pẹ̀lú Ògún òun náà ti di ológun náà. Nítorí pé Ògún jẹ́ alágbára. So it means that if he goes and Baba, for example, Olode want to have Ogun, Olode will go
and do Ogun for Baba Oloje. pé kápẹ́ bàbá ọlọ́jẹ̀ yìí nìsín wọ́n fẹ́ gba Ògún ẹ lè lọ gbé Ògún fún wọn tí wọ́n di ẹni tó ní Ògún lọ́dọ̀. As far there's a covenant, it's possible to be member of Ologun. So correct? tó bá ti lè ṣe ìbúra wọn ti rí di ara yín náà tó ń lò. Bẹ́ẹ̀ni ohun tí wọ́n bá béèrè lọ́wọ́ Ògún Ògún ṣe fún wọn. So, eu tive a perguntar se como é que era a iniciação de Ogum. Eles disseram que a iniciação de Ogum, eles não cortam o cabelo, que é um género de... Eles fazem uma iniciação em que a pessoa faz uma jura e que qualquer pessoa pode ser membro da sociedade de Ogum. Que eu perguntei, por exemplo, se o babá de Egungun poderia ser um membro da sociedade de Ogum. Ele disse que sim, que poderia ser um membro, desde que fizesse a jura para que o babá, para que o povo de Ogum pudesse então assentar Ogum em casa do babá Elegum. Does Ogun have taboo? The Ogun society? Ẹ̀yin ológun jẹ́ ní èèwọ̀. A ní èèwọ̀. Has taboo. Eu perguntei se Ogun tinha tabu e ele disse que sim, que tinha proibições. Thank you.